kódà kò dùn lọ́mọ wa ní wà bọ̀ tí bá ní kó fẹ́ mi wà ya rí òní gbà àwọn fàwọn tiẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ sì ń ṣe ló fi mí gara ìjẹ́ bàt bá sọ fọ́wọ́ yẹn pé yàrá sì ta wà yí ìjọba ẹni mo wà tí bá wá sí mu sí ìjọba ẹni mo máa wà mo ní kó wá ní wálé lọ́jọ́ sí ó kọ̀ ó yarí mo tún wá wá sí mu sí ṣe ló fi mí ṣe fáàlì mo wá bíi pé kí ló dé bèbí wá rí akárí mo wá sọ fún pé ẹjọ́ mi kan nítorí ìfẹ́ bàt nǹkan tó máa sọ ni pé ìfẹ́ ti kú ìfẹ́ ti padà sílé ìfẹ́ ó ní jẹ́rà tó bá fẹ́fẹ́ mi wá mi wá sílé ìfẹ́ mo ní ẹbí ìdè mo fẹ́ ọ́sùn lójú pópó mi ò máa nítorí ti tiẹ̀ tí gbogbo orí mi bá tiẹ̀ ta kókó bó ṣe rẹwà lọ́mọ tó ló ṣe fẹ́ràn owó ó ṣe tọ́rọ́ lẹ́kẹ̀ẹ́ bíi ti davido mo ní ìgara ni mo wà bí ọmọ bàbá olówó mo rẹ́gì láti gbé kalọ̀ ṣayé ní tòrótò èmi yìí wo mi dáadáa mo máa ń lo ẹni náírà dọ́là àti sọ pé bóyá ń kú jẹ́ra mo ní mo fẹ́ràn mo fẹ́ àjọṣe wọlé wọ̀de fan first and back tó máa fún mi ni pé ó fẹ́ ṣe ro fún 450k as a first time mo dé tọwọ́ bá pò mo fún ní 250k bọ̀ nǹkan tó wọ́n yà mí ni pé kàkà kó apíṣe iṣẹ́ ló complain ẹ sọ fún mi kí ló wá jẹ́rè mi ti bá fẹ́ràn ẹ̀sìn lórí àgbẹ̀dọ̀ gbígbé kí ló wá ṣe mi èmi bá dá wọn lóhùn ṣé rí prince ó dáwọn ọdọ ó ti pẹ́ ti pẹ́ tí mo ti ṣọwọ́ bírú ọmọ ti ẹ̀yìn ó ṣọwọ́ ìwọ ni kọlọkàn mi yàn ìfẹ́ wa máa gbò bí ọkọ ọ̀rọ̀ mi yàn àrẹwà yìí dákun má ṣe lójú tì mí ṣòrẹ́gì láti tẹ̀lé mi ká lọ sọ́dẹ̀ mi mo fẹ́ lọ fi ẹ̀fọ́ àwọn òbí tó bí mi ní ìwà kọ́hunkọ́hun tí ó máa ná mi láti rí i pé mo fi ẹ́ ṣayé mi èkúrọ́ la lábàkọ́ ẹ̀ wà èmi àti ẹjọ́ máa wà pọ̀ lẹ́fà alóra wa tó dọjú alẹ́ wa ṣorí fàtí torí yẹn fọ́tò ló máa yà wá. Just call me, girl, I'll be gone.